àwa ni àlàfẹ́ wa, àwa ni àlàfẹ́ o, ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allahu ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allah ṣe wá lóore pàtàkì, òṣùbà rere o. Àwa mọ Ọlọ́run lọ́kan, àwa ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni àlàfẹ́ wa, àwa ni àlàfẹ́ o, ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Mósè mọ Ọlọ́run lọ́kan, Mósè ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni àlàfẹ́ wa, àwa ni àlàfẹ́ o, ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Jésù mọ Ọlọ́run lọ́kan, Jésù ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni àlàfẹ́ wa, àwa ni àlàfẹ́ o, ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Láṣẹ ní ètò kálẹ̀jọ́ kan làwa ń ṣe Allah, kálẹ̀jọ́ kan làwa ń sọ Allah. Àwa kì í tako ẹ̀sìn, kálẹ̀jọ́ kan làwa ń sọ Allah. Ká mọ Ọlọ́run lọ́kan bí Jésù ṣe sọ fún wa, ká mọ Ọlọ́run lọ́kan bí Mósè ṣe sọ fún wa, ká mọ Allah lọ́kan bí Muhammad ṣe sọ fáwa. Ká jùpájù ẹsẹ̀ wa sí ẹ̀sìn Ìsìlámù, ẹ̀sìn ni ó kù wá kù, ìwà ni ó kù wá kù. Ohunkóhun tá lè dá ká fi gbẹ́sìn yìí ga. Ọpẹ́ tọ́ sí Ọlọ́run, à ń ṣọpẹ́ fún Olúwa tó kà wá kẹ́rù ẹ̀ tó mọ̀nà. Èyí tọ́pẹ́ ọpẹ́ ni, tó kà wá kẹ́rù ẹ̀ tó mọ̀nà. Èyí tọ́pẹ́ ọpẹ́ ni, tó kà wá kẹ́rù ẹ̀ tó mọ̀nà. Èyí tọ́pẹ́ ọpẹ́ ni. Láfi ní gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sọ́kà fún pé ẹ o Ìsìlámù, ẹ̀sìn tó mọ́ tónítóní. Gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sọ́kà fún pé ẹ o Ìsìlámù, ẹ̀sìn ọ̀kan ṣoṣo. Gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sọ́kà fún pé ẹ o Ìsìlámù, ẹ̀sìn tó mọ́ tónítóní. Gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sọ́kà fún pé ẹ o Ìsìlámù, ẹ̀sìn ọ̀kan ṣoṣo. A'udhu billahi samil alim minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. وبه نستعين والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه ومن والاه. الحمد لله بنعمته تتمه الصالحات. الحمد لله الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا. adúpẹ́ fún Ọlọ́run Ọba lẹ́ẹ̀kan sí. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run Ọba ó ní adúpẹ́ fún, ọba tí ó jẹ́ kí kò jẹ́ ká sọnù ká tó sọnù. Ọba tí ó mọ̀ọ́mọ̀ nínú ọlánú àánú ẹ̀ tó ṣe wá ní mùsùlùmí alágbọ̀yé. Abẹ́ Ọlọ́run àìní má ṣe Islam wa mọ́, Ọlọ́run má fi ṣàdánwò fún wa. Wala hawla wala quwwata illa billah.
abẹ́lọ́wọ́n bọba àlékiọlá gbogbo ohun tí ó mú wa tá fi wò pé kò sọ́nà nínú islam mọ́ ibòmíì ní islam wà ọlọ́mọ fi ṣàdánwò fún wa o ọlọ́lá haúlá wala quwwata illa billah àwọn abẹ́lọ́wọ́n bọba àlékiọlá ìtẹ̀síwájú nínú ẹ̀sìn ọlọ́wọ́n bọba àlékiọlá kó má ṣe ṣe nírọ̀rùn fún wa ọlọ́lá haúlá wala quwwata illa billah. Lẹ́ni pẹ̀lú ògo Ọlọ́run ṣáájú kí a tó bẹ̀rẹ̀ tí a ní fún wa as usual bí a ṣe máa ń ṣàlàyé ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ ABK Consultancy Limited àwọn ni the best answer láti kí a lọ kẹ́kọ̀ọ́ ní òkè òkun pàápàá jùlọ pẹ̀lú bí gbogbo nǹkan ṣe rí nísìnyí tètò ẹ̀kọ́ ò lójúmọ́ Ọlọ́run ló mọjọ́ tí ASUU ti wà ní strike nsìn Ọlọ́run ló sì mọjọ́ tí wọ́n ó yanjú ẹ̀. So àwa tí a bá fẹ́ lọ kẹ́kọ̀ọ́ lókè òkun tí ò ní sí wàhálà kankan tí ó yẹ pé ìrọ̀rùn ni ó bá dé ABK Consultancy Limited is the answer ní number 10 Awoniyi Elemo Street off Airport Road Ajao Estate Ìsọlọ̀ lẹ́kọ̀ọ́ níbẹ̀ ni wọ́n wà. Fún àwa tí a bá wà ní Nàìjíríà àwọn nọ́mbà tí a lè pè ní +23481650850 na nọ́mbà mi tá tún lè pè +2347020740338 ẹ jẹ́ kí a pè wọ́n. Tí a bá ń sọ̀rọ̀ pé a fẹ́ travel out a fẹ́ lọ kẹ́kọ̀ọ́ nírọ̀rùn ABK Consultancy Limited àwọn ni bàbá kò sí ọ̀rọ̀ jìbìtì nínú ọ̀rọ̀ tiwọn kò sọ̀rọ̀ jìbìtì ń bẹ o wọn ó bá wa ṣe sí any country of our choice tá a ti fẹ́ lọ kàwé Ọlọ́run kó má ṣe ṣe nírọ̀rùn. Lẹ́yìn náà a tún ní solar beats ìwọ tó fẹ́ kí sólà wà nínú ilé ẹ bóyá pàápàá jùlọ àwa tá wà ní òkè òkun tá fẹ́ kọ́lé sílé tá dẹ̀ fẹ́ kí sólà wà nínú ilé wa SolarBeats is the answer. Ọ̀gá wa tí wọ́n jẹ́ Chief Executive Officer Sheikh Abdul Lateef Kuku tí wọ́n jẹ́ Technical Officer iléeṣẹ́ náà wọ́n wà very much available gbogbo ìgbà tí a bá ti ní di service wọn a máa gbúrò wọn ẹ rí pé iná Nàìjíríà náà ẹni kò àfẹ́ rí nǹkan tó yanjú lórí ọ̀rọ̀ Nàìjíríà bàbá ń sọ̀rọ̀ omi bàbá ń sọ̀rọ̀ iná bàbá ń sọ̀rọ̀ ọ̀nà bàbá ń sọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ètò ààbò gbogbo nǹkan ní nǹkan ti ṣe wá ń bẹ̀ ẹ̀rí gbogbo nǹkan ní nǹkan ti ṣe wá ń bẹ̀ láti ẹnìkan ní látìgbà tá a ti gbòmìnira omi ìnira ló já sí fún wa kò sómi kì í ṣòmìnira omi ìnira ni torí pé láti 1960 ká má tiẹ̀ wá lè sọ pé nǹkan báyìí ló ti yanjú nínú ọ̀rọ̀ Nàìjíríà pé ó dá o ọ̀nà ti yanjú kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́ omi ti yanjú kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́ ètò ẹ̀kọ́ ló ti yanjú kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́ béèyàn bá fẹ́ lọ school 4 years àfi kó tún fi additional bí 2 or 3 years kún láì ṣe medicine ẹlòmíì tó ń ṣe NC yóò padà wá di NC medicine mọ́ lọ́wọ́ nígbà tó jẹ́ pé òní strike ọ̀la strike ni kọ́lọ̀n kó yọ wá ń bẹ̀. So gbogbo àtàwà fẹ́ ṣe sólà sílé wa yálà wa tá wà ń lé ní àbáwà tá wà ní òkè òkun SolarBeats is the answer. Kọ́lọ̀n bọ̀bọ̀ àlékẹ́lá kó mọ́ ṣe dáadáa fún ọ. Ní ọ̀sẹ̀ tí ó kọjá à ń sọ̀rọ̀ nípa Islam and Christianity. Mo kí ọ̀gá mi Taofik Dayo Lawal Ọlọ́run kó mọ́ ṣe jẹ́ kárí wọn pẹ́. It's been a while. Ẹ pẹ̀lẹ́ káàbọ̀ sórí ètò Jazakumullahu khairan jazaa. Mo kí àfáà wa àgbà Sheikh Ridwanullahi Abolore láti ìlú Amẹ́ríkà lọ́hùn. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu wa ridwanuhu wa magfiratuhu ya akhil karim fi din. Ahlan Sheikh ẹ káàbọ̀ sáàrin wa ẹ sì kú gbogbo ọgbà. Ọlọ́run bọba àlékọ́lá kò ní pín ń pa. Ọlọ́run ọba kò ní fi yín lẹ̀. Ọlọ́run ọba àlékọ́lá yóò bá dúró tì yín ní gbogbo ọ̀nà. La hawla wala quwwata illa billah. Torí gbogbo ẹni tó bá ti dúró ti ṣe Ọlọ́run
àfi kọ́lọ́run ó dúró tì náà kọ́lọ́run kó mọ́ fi ilẹ̀ ọlọ́run kó mọ́ fi yín lẹ̀ la hawla wala quwwata illa billah. Mo kí ọ̀gá wa Adédòkun Adébáyọ̀ you are highly recognized sir akín sí àárín wa. Bákan náà mo ní ọ̀sẹ̀ tí ó kọjá wa lọ à ń sọ̀rọ̀ nípa Islam and Christianity. Ǹjẹ́ a tiẹ̀ ní ntí ṣó jọra wọn àbí ò jọra wọn? Mo rò pé bí àbọ̀ bí series mẹ́ta la ṣe torí pé kì í ṣe ń tá a lè bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan náà tá a sì lè parí ẹ̀ torí pé ọ̀rọ̀ Christianity ọ̀rọ̀ tí ó lágbára ni torí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí Christianity kó sínú ntí ẹlòmíì kan mọ̀ òun náà ni pé à ń lọ ṣọ́ọ̀ṣì à ń kọrin praise the Lord Holy Ghost jingo praise the oh highness Holy Ghost jingo ntí ẹlòmíì mọ̀ nìyẹn and Christianity goes beyond that. Àìmọye nǹkan míì tó pọ̀ tó yẹ pé tá a bá ní ká máa yanjú ẹlòmíì gan yóò fẹ́ lè wò pé àwọn pípù yìí what are they trying to do? Bẹ́ẹ̀ sì ni gẹ́gẹ́ bí mo yẹ máa ń sọ àwọn èèyàn wọ̀nyí wọ́n ti hàn wá lè mọ̀ láwọn àsìkò tó ti pẹ́ sẹ́yìn láyé take education take religion. Àwọn kan máa sọ pé àwọn mùsùlùmí yẹn ó ní wọ́n lára wọ́n lè kò ní àwa mùsùlùmí lára tó àwọn Christians wallahi lazim. People can bear witness. In táwa mùsùlùmí ń ṣe sùúrù lé lórí tó bá jẹ́ pé ọ̀dọ̀ Christian ni wàhálà ó ti ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì tá à ń ṣe sùúrù lé lórí tá a dákẹ́ tá a ṣe bí ẹni pé ààrí tá à ní fẹ́ kí wọ́n sọ wá lẹ́nu Christian ò ní gbà láíláí wọn ó dàrú ni. In fact tí wọ́n bá ń sọ̀rọ̀ pé àwọn èèyàn kan wà tí wọ́n jẹ́ trouble-monger the Christians torí pé àwa mùsùlùmí a máa ń ṣe sùúrù ọ̀rọ̀ míì á dákẹ́ lórí ẹ̀ kódà ẹlòmíì ó fẹ́ lè sọ pé bóyá torí pé àmọ́ tá a fẹ́ ṣe ló jẹ́ ká dákẹ́ kì í ṣe bẹ́ẹ̀ lára ń tẹ́sìn wa kọ́ wa ni. Lẹ́ni inshallah we look into Islam and Jesus Christ. A ti sọ̀rọ̀ nípa Islam and Christianity. Now we are looking at Islam and Jesus Christ. Ọ̀pọ̀lọpọ̀ wọn nígbàgbọ́ lẹ́ni torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí Ọlọ́run ò tí kádàrá kí ẹ̀sìn ó yé àwa mùsùlùmí gbogbo wa àwa kan torí pé ó yé àwọn kan kò yé àwa kan tí wọ́n bá ń sọ̀rọ̀ Ànábì wa Ìsá alayhi salatu wassalam àwa máa ń rò wípé kò sí n tó kàn wá ń pa ẹ̀. Pàápàá jùlọ when the name of Jesus is mentioned we believed that we are less concerned. Pé ọ̀rọ̀ Jésù kò kàn wá tá bá ti ń sọ̀rọ̀ Jésù ọ̀rọ̀ bó ti yẹ pé lóòótọ́ literally tá a bá ní ká wò ọ̀rọ̀ Jésù ò kàn wá torí pé ànábì Ọlọ́run tá wí orúkọ rẹ̀ kọ́ ni Jésù kì í ṣe orúkọ ẹ̀ ní Jésù so tá bá ní ọ̀rọ̀ Jésù ò kàn wá yes we are right torí pé kì í ṣe orúkọ ẹ̀ ní Jésù Ìsá lórúkọ rẹ̀ nínú èdè rẹ̀ gan Ìsúà ni wọ́n ń pè and gbogbo wa la mọ̀ nínú Hebrew kò sí lẹ́tà J ń bẹ̀ ìbọ̀lẹ̀ tí wàá rí J tẹ́ ẹ mú wọlé but ìyẹn kọ́ la fẹ́ argue. Nígbà yẹn ọ̀pọ̀lọpọ̀ máa ń bìlífù wípé tán bá dárúkọ Jésù is for the Christians kì í ṣe fáwọn mùsùlùmí bẹ́ẹ̀ sì ni bá a bá fẹ́ gbọ́ àgbọ́yé Ànábì wa Ìsá alayhi salatu wassalam àyàfi ká lọ ka Al-Qur'an Bíbélì ò sọ tó pọ̀ nípa Jésù. In fact mo lè sọ pé nínú tó pọ̀ tí Bíbélì sọ nípa Jésù òun náà ni àbùkù tí Bíbélì fi kan Jésù but tí wọ́n bá ń sọ̀rọ̀ wípé ìwé kan ròyìn Jésù dáadáa kò sí ìwé náà àyàfi Al-Qur'an. Ṣé Bíbélì tó sọ pé Jésù ó lọ kọ àgbàdo alágbàdo la fẹ́ sọ pé praise Jésù ni àbí ìwé tó sọ wípé Jésù bú àwọn òbí rẹ̀ nígbà tó wà ń kékeré ṣé ẹ̀ la fẹ́ sọ pé ó praise Jesus Christ? Now Islam and Jesus Christ. Àkọ́kọ́ náà àwọn Christian tí wọ́n bá ń preach àwọn máa ń fẹ́ preach kí wọ́n lo
superiority Jesus Christ over Muhammad sallallahu alayhi wa sallam. Nítorí pé wọ́n máa sọ fún yín wípé one, kò sí ẹni tí bíbí rẹ̀ tó dàbí ti Jesus Christ. Lára àwọn ọ̀nà tí wọ́n máa ń kọ́kọ́ fi gbé wa mọ́ra nìyẹn. Wọ́n nítorí pé bàbá àti ìyá ànábì wọ́n bára wọn lò kí wọ́n tó produce ẹ̀. Ṣùgbọ́n Jésù Kristi ọmọ Ọlọ́run ni, a bí láti inú Màríà mímọ́. So wọ́n máa wá bí wá lérè pé which is more better? I mean, which is better? Èwo ló dáa jù nínú ẹni tí a dàpọ̀ bí àtẹni tó ṣe wípé bọ́lọ́run ṣe dá òun náà nìyẹn ló ṣe wá. Àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n máa ń sọ fún wa nípa Jésù láti fi confuse wa, torí pé ìyàtọ̀ wà láàrin conviction àti confusion. They always say what they say to confuse us, torí pé wọ́n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí àmọ́ tó pọ̀ nínú tẹ́sìn wa sọ. Èyí tó pọ̀ nínú tẹ́sìn wa sọ kò yé wa. Lẹ́ni mo wà lọ́dọ̀ àfáà wa kan, wọ́n ní àwọn church yẹn wọ́n fẹ́ ṣe mírèkù. Wọ́n ní in tó wá dùn àwọn jù ní wípé àwọn ọmọ mùsùlùmí ló jókòó jù tí wọ́n pọ̀ ńbẹ̀, wọ́n fẹ́ wo mírèkù. Èmi náà rántí láyé níjọ́ tá ń lọ church, kò sí tó gbé wa lọ síbẹ̀. Àkọ́kọ́ ni pé àkọ́kọ́ lọ wo fíìmù Shedema of the Den, nígbà tó yẹ pé àsìkò yẹn TV Oscars ládùúgbò wa ẹnìkan péré ló ní TV. So Oscars gan ìran ò dàbí bó ṣe wá di ayé fàmílétè tuntun yìí nísìn, kò pọ̀ rárá. So ibi tán bá ti wá fẹ́ lo projector tán ti fẹ́ sọ orú ọ̀rọ̀ bẹ́yẹn, àwọn èèyàn ó bọ̀ ń bá dẹ̀ láti fẹ́ wo ohun tí wọ́n fẹ́ sọ. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé àwọn kíní wọ́n ní strategiyatu dáwà tó pọ̀ ju àwọn mùsùlùmí lọ. Strategiyatu dáwà àwọn orílẹ̀ ó pọ̀ ju tiwa lọ. Àwọn ò mọ̀ ju pé ká máa bára wa jà. Eré ò mọ̀ sọ́rùfù, eré ò mọ̀ náhàwù. Ó yẹ kó fi kẹ́sùrọ̀ síbi dómà ló fi síbẹ̀, àbí fátíà ló fi bẹ̀. Àwọn ìjà táwa máa bára wa jà nu. Ṣùgbọ́n wọn láíláí ọ̀nà tí wọ́n fi gbà kú ẹ̀yìn làwọn ń ṣiṣẹ́ lórí. Ọ̀nà bẹ́yìn ó ṣe kọ̀ndẹ́ẹ̀mù tẹnìkan tẹ́ máa fi tún ti ń ṣe olè yìí sáré. Mo rántí níjọ́ náà lọ́hùn, wọ́n ṣó fíìmù kan. Fíìmù yẹn ilé gbàgbé, fíìmù èṣù òun ni. Mo kí ọ̀gá mi Sheikh Abdul Samad Adeniyi Ọládégà Sheikh. So nígbàtí wọ́n wá dé level kan tí wọ́n ń ṣàlàyé, wọ́n ń sọ̀rọ̀ èṣù, wọ́n wá ń ṣàlàyé bí èṣù ṣe máa ń tan ọmọnìyàn. Wọ́n sì ṣàlàyé irú àwọ̀ tí èṣù máa gbé wọ̀, torí ẹ̀rí Nàìjíríà ń bí gbogbo nǹkan tí ò bá ti dá èṣù ni. Bàbá yẹ èṣù á yà ní dúdú. Ó pẹ́ táwọn òyìnbó ti máa ń jẹ́ ká feel pé àwa inferior. Tí wọ́n bá fẹ́ ya bóyá ẹni tó dá, wọ́n yà léèyàn funfun. Tí wọ́n bá sì ti fẹ́ condemn ẹnìkan, wọ́n yà léèyàn dúdú. Láti ẹjọ́ ẹ̀yin rí táyà funfun rí? At least arọ́kọ̀ funfun. Ṣé ẹ rí táyà funfun rí? Dúdú ni. Torí pé wọ́n ti mọ̀ pé àwọn Áfíríkà bá ti rí nìyẹn. So kí ni wọ́n fà yọ́n bẹ̀ ni pé wọ́n ní èṣù, early morning star Lucifer, ìrẹwà ẹwà rẹ̀ náà ló sì fi máa deceive àwọn èèyàn, and he deceived a lot. Wọ́n ṣàlàyé inú fíìmù yẹn débi wípé ọ̀pọ̀ àwọn tí ó pọ̀ jù nínú náà is through the deception of the devil. Èṣù ó deceive wọn tí wọ́n ní mọ̀, torí pé afẹ́ ayé. Ìdí ni ẹ̀tọ́ Ọlọ́run náà fi ń kìlọ̀ fún wa nínú Al-Qur'an. Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim. Ya ayyuhalladhina amanu udkhulu fi silmi kafa wa la tattabi'u khutuwati shaitan innahu lakum aduwwun mubin. Ọlọ́run ní ya ayyuhalladhina amanu, ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú Ọlọ́run, do not be carried away with the materials of the world.
ẹ má jẹ́ kí yìndò ilé ayé ó gbé yín lọ jìnnà. Udkhulu fi silmi kafa, ẹ wọnú Islam in totality, ẹ wọnú Islam perfectly, ẹ wọnú Islam tapa titan. Wala tattabi'u khutuwati shaitan, ẹ má fi ìgbésẹ̀ yín, ìrìnsí yín, ìhùwàsí yín, ìsọ̀rọ̀ sí yín, ẹ má fi jọ tèṣù. Innahu lakum aduwwun mubin, torí pé ọ̀tá yín tó fojú hàn ni. Yorùbá sì ní bí ẹ bá ti mọ̀tá ẹni lọ́tá kò sí tó fẹ́ fi ní ṣe mọ́. Ṣùgbọ́n wà ń tiwa bá a ṣe mọ̀tá wa lọ́tá tó àtúnsún mọ́ ni. So wọ́n wá ṣàlàyé débì kan nígbàtí wọ́n wá tí Allahu Akbar àwọn Christian wọ́n ti lọ níbi dáwà. Nígbàtí wọ́n ṣàlàyé débì kan wọ́n wá ní ó ti rí nísìn bí èṣù jẹ́ ń deceive àwọn èèyàn. Èyí tó wá fọ́ọ̀nì sí mi tó yẹ pé nísìn la ẹ̀ṣẹ̀ ń ọ̀dà sáà pé wàláhì bàbá sàkámà ń jẹ làwọn gbà kó jẹ́ náà kàn fún wa ń gbà náà ọlá pé ó níbi tí làákà ẹ mọ. Ẹni àwọn kan ṣoṣo tí agbára èṣù èéká àbí ẹni àwọn tó ṣe wípé gbogbo deception rẹ̀ gbogbo deception èṣù kì í dọ́dọ̀ wọn òun náà làwọn tí máa ń ka bíbélì pé í máa ń sá fún gbogbo ẹni tó bá ń ka bíbélì. Èmi ò wá mọ irú bíbélì yẹn o, ṣé 66 version ni àbí 73 version òun ni èṣù ó máa sá fún. So wọ́n wá sọ ń jọ́nà pé ẹ̀rí bí èṣù ṣe ń deceive àwọn èèyàn. Ẹ gbá ọkàn yín mú kẹ́ sọ pé Olúwa Jésù gbà mí, Olúwa gbà mí, fẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn gbà mí. Kò sí bẹ́ẹ̀ bá wo fíìmù yẹn lóòótọ́ to a certain extent ẹ̀yin náà ẹ wà moved báwọn yẹn ti bẹ̀rẹ̀ sí gba Jésù nìyẹn. Ẹ̀rí torí pé kò sí lásìkò náà tán bá sọ pé wọ́n fẹ́ wo fíìmù ń bì kan gbogbo wa lá converge ń bẹ̀ táwọn náà fẹ́ wo fíìmù pé kí ni wọ́n fẹ́ sọ. Gbogbo wà ń bẹ̀ kódà ìyá mi gan ó máa wọn ọmọ rẹ̀ yóò mú gbogbo wọn torí pé ẹ̀rí àwọn bàbá wa náà àwọn náà cause a lot of havoc fún wa torí pé wọn ní mú wa lọ mọ́ṣáláṣí báwọn bá ń lọ. Àwọn ò ní ká dúró lé àwọn wà gba mọ́ṣáláṣí lọ. Lára àwọn greatest mistake tí àwọn bàbá wa ṣe fún wa ń gbà náà ni ẹwà àwọn Christian wọ́n ká àwọn ọmọ wọn lọ. Ètò kéré jù nú àwọn ọmọ John 3:16 sórí for God so loved the world that he gave his only begotten son that whosoever believeth in him will not perish but have eternity. Mélòó bàbá ní lo àsùbá àti jí ọmọ dání? Kí ni ń jí ọmọ? Òun ni morning devotion táwọn Christian ṣe internal rock of ages tí wọ́n mọ̀ lágo sí internal rock of ages I worship you I adore you internal rock of ages internal rock of ages àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So àwọn ọ̀nà wọ̀nyí ni wọ́n mọ̀ wá compare Jesus Christ sí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹni pé ńgbà tẹ́sí wáyé wa láwárí pé àwa mùsùlùmí gan la ni Jésù. Àwa mùsùlùmí wàláhì àwa la ni Jésù. But because we are so careless and we do not understand Islam to a certain extent, so àwa believe pé mọ́dà wọn ló ń jàre àwọn ni wọ́n ni Jésù ọ̀rọ̀ àwọn ni ọ̀rọ̀ Jésù kan bẹ́ẹ̀ sì ni ó kan àwa mùsùlùmí gbọ̀ngbọ̀n. Ìdí nìyẹn tá a fi ń sọ fún ẹni tí ń sọ̀rọ̀ nígbà kan wípé orúkọ agbára wà lórúkọ Jésù pé orúkọ tí èṣù gbọ́ ṣe ẹ̀dẹ̀ mọ̀. It is always very good. You don't dabble to things you don't have knowledge of. Ẹni yẹn òun treat ọ̀rọ̀ orúkọ ó bá bá dé bí orúkọ Jésù. Orúkọ Jésù tó ń sọ yìí kódà kò ní base nínú Christianity. Torí pé ńgbà tí ó ń kọ́ àwọn ọmọlẹ́yìn ẹ̀ gan how to pray, he taught them how to pray and not in his name. So how can somebody of that nature come out and start telling us pé lórúkọ Jésù tó bá ti nígbàgbọ́ ńbẹ̀ gbogbo tó bá ti béèrè yóò máa ṣe. Èyí ó ti mọ̀ pé something is wrong somewhere. Allah sọfá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Allah ní ẹ má jọ̀rọ̀ Jésù ó yà yín lẹ́nu. In Quran chapter 3 verse 59. Allah ní mathalu Isa inda Allah
ẹ̀rí àpẹẹrẹ Jésù lọ́dọ̀ Ọlọ́run kamathali Adam, just like Adam. Khalaqahu min turab, Ọlọ́run ni a dá látara iyẹ̀pẹ̀, thumma qala lahu kun fayakun, a sì ní kó rí bẹ́ẹ̀ ó sì jẹ́ bẹ́ẹ̀. Àwọn Christian wà ní rárá o, Ànábì sallallahu alaihi wasallam wọ́n bí látara ìbálòpọ̀ ní o, ṣùgbọ́n Jésù wọ́n bí láti ara ìbálòpọ̀, therefore ó mọ́ ju Ànábì wa Muhammad lọ. Kí n tiẹ̀ tó mú biblical quote wá, ẹ jẹ́ kí n wo Quran chapter 3. Quran chapter 3 verse 80, I think 84. Allah ni a'udhu billahi minash shaitanir rajim. Allah ni kul amanna billah. Allah ni ìrẹ Ànábì wípé a nígbàgbọ́ nínú Ọlọ́run. Allahu lédè Kirilon Eli, ní èdè Aramaic Eloi, lédè Yorùbá Ọlọ́run. Ẹ rí pé alif lam àti ha yẹn náà ni Eli, Eloi, Allahu bákan náà ni. Kul amanna billah, a nígbàgbọ́ nínú Ọlọ́run, wa ma unzila alayna, àti ń ta sọ̀kalẹ̀ fún wa. Wa ma unzila ala Ibrahim, àti ń ta sọ̀kalẹ̀ fún bàbá ńlá wa Ànábì Ibrahim. Ẹ rí pé mo máa ń sọ àwọn ìwé tí ó yẹ ká gbàgbọ́, àwọn bàbá wa ti máa fi ń kọrin fún wa, wà ní ìbáṣepá ikú láyé àbàbá Muhammadu, àbàbá Muhammada, ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàájì, àwa ò bá kàn láyé mọ́. Taoreta ti Musa, Injila ti Isa, Zaburatu Dáúdà, Al-Qur'anu fún iṣẹ́ ńlá. Pé ìrànlẹ́bì wípé amanna billah, a nígbàgbọ́ nínú Ọlọ́run, wa ma unzila alayna, àti ń ta sọ̀kalẹ̀ fún àti ń ṣe Al-Qur'an, wa ma unzila ala Ibrahim, àti ń ta sọ̀kalẹ̀ fún Ànábì wa Ibrahim. Inna hadha lafi suhufil ula, suhufi Ibrahim wa Musa. Wa Ismail, àti bàbá ńlá wa Ismail, wa Ishaq, wa Yaqub, wal asbat, àti àwọn ọmọdọ́mọ rẹ̀. Wa ma utiya Musa wa Isa, àti ń ta fún Ànábì wa Musa, àti ń ta fún Ànábì wa Isa. Wan nabiyyuna min rabbihim, àti gbogbo àwọn Ànábì látọ̀dọ̀ Ọlọ́run bá wa, la nufarriqu bayna ahadin minhum, a ṣe yapa láàrin wọn. Ibi tí mo fẹ́ lò kankan ni ẹ. La nufarriqu bayna ahadin minhum, a ṣe yapa láàrin wọn. A sọ pé Jésù ló tóbi jù, a sọ pé Muhammadu ló tóbi jù, a sọ pé Abrahamu ló tóbi jù. Torí pé gbogbo wọn Ànábì Ọlọ́run ni wọ́n. In Quran chapter 6, Ọlọ́run ni wa ma nursilul mursalina illa mubashirina wa mundhirin. Faman amana wa aslaha fala khawfun alayhim wa lahum yahzanun. Ọlọ́run ni wa ma nursilul mursalina illa mubashirina wa mundhirin. Ọlọ́run ni ẹ̀rí gbogbo àwọn òjíṣẹ́ tá a rán wọn pé mubashirin, kí wọ́n máa fún wa ní ìró ìdùnnú, wa mundhirin, kí wọ́n sì máa kìlọ̀ ìyà fún wa. Faman amana, ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nú wọn, wa aslaha, tó tún wá ń ṣe dáadáa, fala khawfun alayhim, kò sí bẹ̀rù fún wọn, wa lahum yahzanun, bẹ́ẹ̀ sì ni wọ́n ní banújẹ́. Àwárán kò ní sí bẹ̀rù fún wọn, wọ́n sì ní banújẹ́. So la nufarriqu bayna ahadin minhum, Ọlọ́run ní gbogbo àwọn òjíṣẹ́ ta kàkalẹ̀ yìí o, a ṣe yapa láàrin wọn, wa nahnu lahu muslimun. Àwọn ìdí pàtàkì gan táwa gan fi jẹ́ mùsùlùmí nìyẹn. Limadha? Li'annana, torí pé àwa a ṣe yapa láàrin wọn, gbogbo àwọn òjíṣẹ́ pátápátá la gbàgbọ́. Tó bá dijọ́ òwe ní alkiyama, àwọn kan máa ń sọ wípé Ọlọ́run ọba àlékiọlá yóò ní kí gbogbo wa pátápátá ká bọ́ sí ẹ̀gbẹ́ kan. Ọlọ́run ọba máa bi wá léèrè wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá gba Mósè gbọ́, ẹ bọ́ sápá ọ̀tún. Àti Christians,
àti mùsùlùmí àtàwọn Júù gbogbo wa bọ́ sápá kan torí pé àti Júù àti Christians àti Muslims gbogbo wa la gba ànábì wa Musa alayhi salatu wassalam tí wọ́n pè ní Mósè gbọ́. Ọlọ́run tún wá ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ gba Jésù gbọ́ ó yá ẹ bọ́ sápá kan, àwọn Júù ò ní tẹ̀lé wa mọ́, àwọn Júù ò ní tẹ̀lé wa mọ́ torí pé wọ́n gba Jésù gbọ́ ń ti wọn. Mósè nìkan làwọn gbàgbọ́, àwọn ò gba Jésù gbọ́. And finally Ọlọ́run àríọ́dá gbogbo ẹ̀yin tẹ́ gba Muhammadu gbọ́ ẹ mọ̀ bọ̀ lápá bí àwọn Christian náà ó fèèlì lábala yẹn torí pé kí ni wọ́n gba ànábì wa Muhammad gbọ́ sallallahu alaihi wasallam, and they continue to say that they don't have any reason to believe in the Prophet sallallahu alaihi wasallam, for his name was not mentioned in the Bible, he was not described in any way, and Jesus had never said anything about him. Ẹ̀rí tí wọ́n nìyẹn, àwọn ò ní reason kankan. Kódà ẹnìkan sọ wípé ànábì ẹ ṣe òjíṣẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà téèyàn fi jójíṣẹ́ Ọlọ́run kì í ṣòjíṣẹ́ Ọlọ́run lẹ́nu ẹnìkan. Ọlọ́run sì sọ fún wa pé la nufarriqu bayna ahadin minhum, àṣeyapa láàrin gbogbo àwọn òjíṣẹ́ o. Ìdí gan pàtó nìyẹn tá a fi jẹ́ mùsùlùmí, kò sí nǹkan míì. Ìdí tá a fi jẹ́ mùsùlùmí ni pé àṣeyapa láàrin wọn. So udkhulu fi silmi kafa, ẹ wọnú Islam tapá títan wala tattabi'u khutuwati shaitan, ẹ má wá fi tèṣù, ẹ má tẹ̀lé tèṣù, innahu lakum aduwwun mubin. Mo fẹ́ mú bí kan wá nínú ìwé Jóòbù ìtàn olùfẹ́ ọkàn mi, máa kọrin máa gbé ọ̀gá, olùfẹ́ ọkàn mi, máa kọrin máa gbé ọ̀gá, olùfẹ́ ọkàn mi, máa kọrin máa gbé ọ̀gá, olùfẹ́ ọkàn mi, máa kọrin máa gbé olùfẹ́ ọkàn mi, máa kọrin máa gbé ọ̀gá, olùfẹ́ ọkàn mi, máa kọrin máa gbé ọ̀gá. Alárinà ṣòun lẹ̀mí mímọ́ jẹ́, èmi jẹ́ aya, Jésù mi jẹ́ ọkọ, jọ̀wọ́ mú mi dọ̀dọ̀ ọkọ ìyàwó kí n lè bọ́ lọ́wọ́ aninilára. Ẹ má bínú, mo fẹ́ wọnú application gẹ́gẹ́ ni. Alárinà ṣòun lẹ̀mí mímọ́ jẹ́, èmi jẹ́ aya, Jésù mi jẹ́ ọkọ, jọ̀wọ́ mú mi dọ̀dọ̀ ọkọ ìyàwó kí n lè bọ́ lọ́wọ́ aninilára. Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ léyìí, tí bàbá aládùúrà ń tọ́, kí ṣá má ṣe rò pé ó yẹ kúrò níbẹ̀. Ó dúró lé Kristi àpáta. Now, ní Job chapter 25, verse 4, the book of Job chapter 25, verse 4, Bíbélì ní èé àti ṣe tí a ó fi dá ènìyàn láre lọ́dọ̀ Ọlọ́run, tàbí ẹni tí a bí láti inú obìnrin wá yóò ha ṣe mọ́. Ẹ máa gbọ́, Bíbélì ní èé àti ṣe tí a ó fi dá ènìyàn láre lọ́dọ̀ Ọlọ́run, tàbí ẹni tí a bí láti inú obìnrin wá yóò ha ṣe mọ́. Tó ẹ bá ń claim wípé nítorí wípé ọkùnrin àti obìnrin ló dàpọ̀ tó produce ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó dá Jésù náà gbára obìnrin jáde. Bíbélì wá ní gbogbo ẹnikẹ́ni tó bá ti jáde lára obìnrin kò lè mọ́ láíláí. So which means pé ẹ̀sùn tẹ́ ẹ fi ń kan àwa mùsùlùmí náà ó wà lórí ìtẹ̀yìn náà, torí pé Jésù ara obìnrin ló ti jáde kò lè mọ́. Ìdí nìyẹn t'Ọlọ́run fi clear doubt yẹn pátápátá. Mo kí ọ̀gá mi Bashman Oliman, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh, ahlan. Ìdí nìyẹn Ọlọ́run fi ṣàlàyé ọ̀rọ̀ fún wa kò jọ orújú. Ọlọ́run ní mathalu Isa inda Allah, ẹ̀yin mùsùlùmí ẹ̀yin ẹ fọkàn ara yín balẹ̀, ẹ̀yin ò ní wàhálà o. Rápẹrẹ Jésù lọ́dọ̀ Ọlọ́run kamathali Adam,
gẹ́gẹ́ bí Ádámù ló ṣe rí o khalaqahu min turab Ọlọ́run ní a dá látara yẹ̀pẹ̀ thumma qala lahu kun fayakun a sì ní kó rí bẹ́ẹ̀ ó sì jẹ́ bẹ́ẹ̀ kódà ní Psalm 33:6 Bíbélì nípa ọ̀rọ̀ la dá gbogbo nǹkan ó ṣe wá di pé yóò di wàhálà láàrin. Now ẹ jẹ́ kí n sáré lọ sí divinity Jesus Christ lára àwọn nǹkan tí máa ń dá wàhálà lẹ́lẹ́lẹ́ pé Jésù ó yàtọ̀ sí gbogbo àwọn tó kù bẹ́ẹ̀ sì ni gbogbo tẹ́ ń pè Jésù ò pera ẹ̀ la fi máa ń sọ pé ènìyàn ni Jésù ẹ yé pè lọ́lọ́run mọ́ o ènìyàn ni Jésù ẹ yé pè lọ́lọ́run mọ́ bá a ṣe ń jẹun bẹ́ẹ̀ ló ń jẹun bá a ṣe ń wọṣọ bẹ́ẹ̀ ló ń wọṣọ bá a ṣe ń momi bẹ́ẹ̀ ló ń momi bá a ṣe ń sùn bẹ́ẹ̀ ló ń sùn ó lo pílò ó lò rọrí ènìyàn ni Jésù ẹ yé pè lọ́lọ́run mọ́. Jésù ò dúró níbì kankan kó wá sọ pé bóun ṣe wà yìí òun special sí gbogbo àwọn tó kù láíláí àwọn Christian náà ni wọ́n ń dá wàhálà alẹ̀ and that is why we keep saying the mission of Jesus Christ is not to the Christians. Àwọn ni wọ́n yí gbogbo tí Jésù mú wá pátá àwọn ni wọ́n yí padà. Àwọn Christian kọ́ la rán Jésù sí. Àwọn wá tako Jésù ni. Ẹ rí pé ní last week mo mẹ́rin kan wá ní Matthew chapter 7. Mo kí bàbá wa Dr. Tajudeen Ọlájídé wa alaikum salam wa rahmatullahi wa barakatuh ahlan sheikh. Mo ní ṣé ẹ ráwọn Christians àwọn kò tí ẹ ká máa pè wọ́n Christian gan Paultian àbí Paulian ló yẹ ká máa pè wọ́n torí ẹlẹ́sìn Paul ni wọ́n Paul ló initiate Christian ẹ jẹ́ kí n mú ọ̀rọ̀ kan péré wá ní John chapter 8 verse 31 to 32 nígbà náà ni Jésù sì kọjú sí àwọn Júù tí ó gbàgbọ́ wípé tí ẹ̀yin bá tẹ̀lé àwọn ọ̀rọ̀ mi lẹ tó di ọmọlẹ́yìn mi tòótọ́ ẹ̀yin yóò mọ òtítọ́ ìsọ̀yìn di òmìnira nígbà tí Paul dé ní Hebrew chapter 6 verse 1 ó ní ẹ jẹ́ kí a fi ìpìlẹ̀ ẹ̀kọ́ Kristi sílẹ̀ kí a sì lọ sí èyí tí ó pé. Now the question is èwo ló pé ṣé ti Paul ni àbí ti Jésù? Hadi mushkila kìtì ẹ ṣe mushkila gan mọ ṣáàkìlù ni èwo ló pé mẹ́ ṣé ti Paul ló pé ni àbí ti Jesus Christ? Òun náà ló fi sọ 1 Corinthians chapter 13 òun náà mọ̀ pé he was only deceiving people. Ó ní àwa mọ̀ ní apá kan àwa sì ń sọ àsọtẹ́lẹ̀ ní apá kan nígbà tí èyí tó pé bá dé èyí tí ó sì pé yóò dópin. Allahu Akbar. Àwa mọ̀ ní apá kan àwa sì ń sọ àsọtẹ́lẹ̀ ní apá kan ṣùgbọ́n nígbà tí èyí tó pé bá dé èyí tí ó sì pé yóò dópin. Ọlọ́run sì sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam in Quran chapter 5 verse 3 Ọlọ́run ní al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islam. Ọlọ́run ní lónìí akmaltu lakum dinukum Ọlọ́run ní mo ti perfect ẹ̀sìn fún yín wa atmamtu alaykum ni'mati Ọlọ́run ní mo tún wá parí ìdẹ̀ra mi lé yín lórí wa raditu lakum al-islam dina Ọlọ́run ní mo wá yọ́nú sí Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn fún yín. Ẹ má jẹ́ wọ́n tàn yín má jẹ́ kán tàn ẹ́ jẹ Allah má jẹ́ kán tàn ẹ́ jẹ Allah àwọn ẹlẹ́tàn tó ń tàn yàn má jẹ́ kán tàn ẹ́ jẹ Allah má jẹ́ kán tàn ẹ́ jẹ Allah má jẹ́ kán tàn ẹ́ jẹ Allah àwọn ẹlẹ́tàn tó ń tàn yàn má jẹ́ kán tàn ẹ́ jẹ. Ọlọ́run ní ẹ̀rí kò tọ́ ẹ jẹ́ kí n tiẹ̀ ká àyà yìí Quran chapter 40 Quran chapter 40 verse 78. Quran chapter 40 Surah Al-Ghafir verse 78. Verse 78. 78. Ghafir 78. 78. Ẹ máa gbọ́ tọ́lọ̀ bá wí o. Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim. وَلَقَدْ أَرْسَلْنَا رُسُلًا مِنْ قَبْلِكَ مِنْهُمْ مَنْ قَصَصْنَا عَلَيْكَ وَمِنْهُمْ مَنْ لَمْ نَقْصُصْ عَلَيْكَ وَمَا كَانَ لِرَسُولٍ أَنْ يَأْتِي بِآيَةٍ إِلَّا بِإِذْنِ اللَّهِ فَإِذَا جَاءَ أَمْرُ اللَّهِ قُضِيَ بِالْحَقِّ
wa khasira hunalikal mubtilun. Ọlọ́run ní a'udhu billahi minash shaitani wa laqad arsalna rusulan min qablik. Ọlọ́run ní ìrẹ́ ànábì àti rán ọ̀pọ̀lọpọ̀ àwọn òjíṣẹ́ ṣáájú rẹ̀. Minhum qasasna alayk. Ó ń bẹ nínú wọn tá a ṣàlàyé wọn fún ọ. Púpọ̀ nínú àwọn tó wá a ṣàlàyé wọn fún ọ. Wa minhum man lam naqsus alayk. Àti ọ̀kẹ́ àìmọye wọn Ọlọ́run ní a sì ṣàlàyé wọn fún ọ. Ọlọ́run ní wa ma kana li rasulin. Kò lẹ́tọ̀ọ́ fún ànábì kan o aya tí a bí ayatin láti mú àmì wá illa bi idhnillah àyàfi pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Ẹnìkan ò wá ní sọ pé is a miracle working Jesus, is a miracle working Jesus, is an alpha and omega, is a miracle working Jesus. Níbo àwa ní is a miracle working Allah, is a miracle working Allah, is a awal wal akhir, is a miracle working Allah. Ọlọ́run ní ṣe miracle kò lẹ́tọ̀ọ́ á padà débẹ̀ nígbà tá bá ẹ jẹ́ kó bẹ̀ láti bí ọ̀rọ̀ kan tí Jésù sọ John chapter 17 verse 3. Jésù ní ìyà àìnípẹ̀kun ní èyí kí wọn kí ó lè mọ̀ ìwọ nìkan ni Ọlọ́run òtítọ́ àti èmi Jésù ẹni tí ìwọ rán. Ẹ dákun kí ló pè rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run. Ní John chapter 14 verse 28 ó ní èmi ń gòkè lọ sí ọ̀dọ̀ bàbá mi nítorí bàbá mi tóbi jù mí lọ. Ní John chapter 20 verse 17 ó ní ẹ má tí fọwọ́ kàn mí ṣùgbọ́n ẹ lọ sọ́dọ̀ àwọn arákùnrin mi ẹ lọ sọ fún wọn wípé èmi ń gòkè lọ sí ọ̀dọ̀ bàbá mi àti bàbá yín àti Ọlọ́run mi àti Ọlọ́run yín pẹ̀lú. Ẹ wo wàhálà ibìkan tí ẹ wà nínú torí pé àwọn Christian believe pé nínú gbogbo àwọn ànábì Ọlọ́run mírèkù Jésù ló pọ̀ jù. Ẹ tún wọn ká o ẹ wo àṣírí kan tí Paul tún bí ní Act of Apostle chapter 2 verse 22. Act of Apostle chapter 2 verse 22. Ẹ máa gbọ́ o. The book of Act of Apostle chapter 2 verse 22. Ye men of Israel, hear these words. Jesus of Nazareth, a man approved of God among you by miracles and wonders and signs which God did in the midst of you, as yourselves also know, which God did by him in the midst of you, as ye yourself also know. Alákùnrin kan tí Ọlọ́run gba ọwọ́ rẹ̀ àti tọ́lọ́run gba ọwọ́ rẹ̀ ṣe iṣẹ́ ìyanu which God did through him. Ọlọ́run ló ṣe kìí ṣe Jésù. Ẹ tún wo bí kan I think in eléyìí common ní John chapter 11 or so. John chapter 11 verse 41. Nígbà tí Jésù jí òkú Lásárù. Ẹ máa gbọ́ o. John chapter 11 verse 41. And when they took away the stone from the place where the dead was laid, ìyẹn ni Lásárù, and Jesus lifted up his eyes and said, Father, I thank thee that thou hast heard me. Baba, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ìwọ máa gbọ́ tèmi. Alhamdulillah Rabbil Alamin. Ìrọ̀lọ́run mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ ṣeun Sheikh Hussein Adékúnlé Progress Jazakumullahu khairan. Ó ní bàbá mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ìwọ máa gbọ́ tèmi. And I knew that thou had me always. Mo sì dúpẹ́ nítorí mo sì mọ̀ wípé ìwọ máa gbọ́ tèmi ní ìgbà gbogbo. But because of the people which stand by, I said, nítorí ìjọ àwọn èèyàn tó dúró yìí ni o, àwọn aláìníláàká ìtàn dúró gbogbo yìí ni o. Ọpẹ́ tí mo dù yìí ìbá ti lọ máa délé lọ máa dúró, ṣùgbọ́n torí àwọn tí ó dúró yìí ni o.
that they may believe that thou hast sent me. Kí wọ́n kí ó lè mọ̀ wípé ìwọ ni ó rán mi. Allahu Akbar. Kí wọ́n kí ó lè mọ̀ wípé ìwọ ni ó rán mi. What else you need? Still now, Etwa Bota, despite all of this, Etwa Bota is a miracle working Jesus. Is a miracle working Jesus. Is an Alpha and Omega. Is a miracle working Jesus. Orimas kapapash. Orito shetoru morumos kotorubaya. Shiri bobo shirra. Alagbara wole. Alagbara wole o. Ekuro lọ́nà o. Alagbara wole. Ogun ọ̀run wọlé. Ogun ọ̀run wọlé o. Kì í ṣe lè tèmi o. Ẹ kúrò lọ́nà o. Ogun ọ̀run wọlé. Ewúrẹ́ tó wọlé tí òjúbà ó dẹran àmúso. Àgùntàn tó wọlé tí òjúbà ó dẹran àmúso. Mojúbà rẹ o Ọlọ́run Mósè. Mojúbà rẹ o Orímọládé. Atóbájayé má jàrà lolo. Ọlọ́run mímọ́, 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 Ọlọ́run mímọ́. Ya Rọ́bì. Gbòǹgbò dílé Mósè Orímọládé. Ẹ̀mí akángelia. Kangelia mimimi. Orukaka todi. Iyaduru. Turaba. Kangelia turuntu. Ridoseleru. Wafiki angelia mwa perishi. Wafiki angelia mwa toki. Isibrakoburo eze. Agbagbagbagbagbagbagbag. Malaika. Ereke kumi amama ke kumi mi. Orímọládé mi, Orímọ kapapa Jehovah ní. Kí a bigi toki nene. Àfàìmọ̀ kú ló fi ní wọná. Àfàìmọ̀ kú rẹ̀ òun ló fi ní wọná. Now, let me quickly, before I call it a day, let me quickly go into comparing the miracles of Jesus Christ to others. Eri pe mo sọ lẹ́ẹ̀kan nínú Al-Qur'an tí mo quote wípé Ọlọ́run wa ma nursilul mursalina illa mubashirina wa mundhirin. Faman amana wa aslaha fala khawfun alayhim wa lahum yahzanun. Ọlọ́run ní ẹ̀rí wa ma nursilul mursalin gbogbo àwọn òjíṣẹ́ tá rán pátá from A to Z illa mubashirin kò sí nta torí ẹ̀ràn wọn àyàfi kí wọ́n máa fún wa ní ròdùnú wa mundhirin kí wọ́n sì máa kìlọ̀ ya fún wa. Faman amana ẹnikẹ́ni tó bá tẹ̀lé wọn tó bá gbàgbọ́ wa aslaha tó sì ń ṣiṣẹ́ dáadáa Ọlọ́run fala khawfun alayhim wa lahum yahzanun kò ní sí bẹ̀rù fún wọn wa lahum yahzanun wọ́n sì ní banújẹ́. Awalan kò ní sí bẹ̀rù. Thaniya wọ́n sì tún ní banújẹ́. Tó kí lẹ fẹ́ banújẹ́ sí? Ìdí ni ẹ̀dá náà fi sọ pé yasiru wala tu'asiru. Ànábì ní ẹ mú nǹkan ní fúfúyẹ́. Ẹ má jẹ́ nǹkan ó lè máwọn èèyàn. Wa bashiru ẹ má fáwọn èèyàn ní ròdùnú wala tunafiru. Ṣé gbogbo ìgbàlẹ̀ ẹ má sọ̀rọ̀ náà ni? Ẹ sọ̀rọ̀ àlìjánà náà. Ẹ fáwọn èèyàn ròdùnú ẹ má bà wọ́n nú jẹ́ ní gbogbo ìgbà. Àkọ́kọ́ nínú àwọn miracles tí Jésù ṣe kó dẹ̀ bó ti yẹ pé ó tàbùkù Jésù wọ́n ló sọ mi dọ̀tí wáìnì ní a lot àìmọye ọ̀nà tí Bíbélì ti sọ pé ká jìnà sọ ti wáìnì tó pọ̀ nú Bíbélì àmọ́ èyàn ò ń ṣe kò ń ṣọ̀rọ̀ tòní wọ́n wá ní Jésù wá sọ omi di ọtí wáìnì tí Bíbélì sọ fún wa ní pé aláriwo ni ọtí wáìnì ẹni tá a bá fi tàn jẹ kò gbọ́n. Aláriwo ni ọtí wá ẹlẹ́yà ni ọtí wáìnì aláriwo ni ọtí líle ẹni tá bá fi tàn jẹ kò gbọ́n. Ìwọ ọmọ mi má ṣe dàbí àwọn kan tí wọ́n ń ba ẹran ara wọn jẹ́ tìka lára wọn àwọn ọ̀mùtí nìyẹn o. Bíbélì ní tán bá tún wá yó tán tẹ́ bá nà wọ́n lẹ́gba wọ́n sọ pé ó dùn mí kò bà mí ó bà mí kò dùn mí nínú Bíbélì ló wà wàláhì mo fi pamọ́ dìjọ́ tí ń bá máa mú ọ̀rọ̀ tí mímu wá. Torí pé àwọn Christian tí wọ́n mu ọtí tẹ́ bá wọn sọ̀rọ̀ dédé bí kan wọ́n ní Bíbélì ò sọ pé káwọn ọmọ mu ọtí
pé àmupara ló sọ pé káwọn ọmọ mu iṣẹ́ Paul nìyẹn. Gbogbo tí Paul kó sí wọn lágbádá nìyẹn. Ó lẹ́fìrí tí wọ́n fi máa fi red wine tó contain alcohol tí wọ́n fi máa jẹ oúnjẹ alẹ́ Olúwa. Ọ̀nàdà tí wọ́n fi ní máa bára wọn sùn lẹ́yìn ìsìn. Wọ́n máa fi alcohol wọ́n máa fi jẹ oúnjẹ alẹ́ Olúwa. Àbí kí ló tún kù? Jésù jí òkú dìde. Ṣóun ló kọ́kọ́ jí òkú dìde. Elisha bàbá jí òkú ni nínú Bíbélì. Bàbá jí òkú nínú Bíbélì ó ní Elijah. Ìgbà tí Elijah tún kú, mi ò fẹ́ máa quote nítorí pé time ti lọ. Ìgbà tí Elijah tún kú, ibi tí wọ́n sin Elijah sí, wọ́n fẹ́ wá sin arákùnrin kan. Wọ́n wá fẹ́ kógun jà wọ́n lù náà. Bá ṣe wò pé ṣe bí ibi tí wọ́n sin Elisha sí ni wọ́n kàn wò ẹjù síbẹ̀. Wọ́n ju arákùnrin yẹn sínú ibi tí wọ́n sin Elisha sí. Bíbélì ní bí ara arákùnrin yẹn bí òkú rẹ̀ bó ṣe ń kẹ́ngun Elisha, ọkùnrin yẹn tún jí òkú Elisha, ó tún jí òkú dìde. That is times 100 of Jesus Christ. Èyí tó tún wá lé gbogbo ala mọ story dry bones, egungun gbígbẹ. Àwọn òkú tó ti kú for 1000 years, òkú tí Jésù jí dìde òkú ọjọ́ mẹ́rin ni òkú Lásárù. Àwọn òkú tó ti kú tó yẹ pé orí ti lọ lọ́tọ̀, ẹsẹ̀ ti lọ lọ́tọ̀, gbogbo ẹ̀ ti lọ lọ́tọ̀. Ọlọ́run sì ní kí wọ́n prophesy sí àwọn eegun gbígbẹ yẹn, and they all came back to life. Àsọ̀rọ̀ àwọn ànábì yìí àsọ wọn dọlọ́run rárá, torí pé iṣẹ́ tọ́lọ́run bá rán wọn òun ni wọ́n ń jẹ́. Wọ́n sì jẹ́ kọjá ayé wọn, àdẹ̀ torí bẹ́ẹ̀ pé wọ́n lọ́lọ́run, àdẹ̀ torí bẹ́ẹ̀ pé wọ́n lọ́mọ Ọlọ́run. Kí ni ti Jésù fi wá yàtọ̀? Ó ló jẹ́ kí mẹ́rin wá nínú Job chapter 25 verse 4. Tẹ́yìn máa ń sọ wípé ìbálòpọ̀ ni wọ́n fi bí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Jésù náà ò mọ̀ tó rárá obìnrin ló gbà jáde. Wọ́n ní Jésù gòkè lọ, ṣóun ló òun nìkan ló gòkè lọ ni. Enoch náà gòkè lọ ni. Elijah náà gòkè lọ ni. So kí ni wàhálà? Ṣùgbọ́n wàhálà tá a ní ni pé àwọn ọmọ wa tẹ́sí òye, àwọn gangan ni wàhálà. Àwọn ọmọ wa tẹ́sí òye tí wọ́n wà lọ jẹ́ activist nígbà wọ́n dé church, yóò wá dàbí ẹni wípé inú church yẹn kódà ibẹ̀ lọ́lọ́run jókòó sí. Ìjọ́ kan mò ń lọ Kòtónú, lẹ́nìkan wọ́n bá pàdé mi ní Ṣàngó, wọ́n bá fún mi ní track kan, ló bá ní ṣé máa wá, mo bá ní máa wá. Èmi náà fẹ́ mọ̀ọ́mọ̀ fọpọlọ rẹ̀ ṣeré. Later mo ní mi nílé wá o. Ó ní kí ló dé? Èmi ò sínú àwọn tán pé ìwọ náà wà àwọn tí wọ́n pè olórí burúkú máa bọ̀, ẹni ayé ń yọ lẹ́nu máa bọ̀, ó wáṣẹ́ tí ni òríṣẹ́ ni máa bọ̀. Ó wò mí títí bí pé kò ń sọ ìgbanu sí mi. Mo sí ń bẹ̀ wáṣẹ́, ó níbi tí mo ti ń ṣiṣẹ́, ìsìn ni mo ẹ̀ṣẹ̀ ń wáṣẹ́. So olórí ibú, èmi èso olórí ibú. Bó ti ẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe Christian Nàìjíríà, òṣì ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ ọmọ lọ ṣọ́ọ̀ṣì, òṣì ni. Torí pé àwọn nǹkan kan wà tí ò lè ṣẹlẹ̀ ń lu èbó tó yẹ pé ibi ní ti ń ṣẹlẹ̀. Fàpẹẹrẹ ní ìsìn báyìí, olóyún ọjọ́ pípẹ́ ò sí ń lu èbó, tó bá tásìkò tó yẹ kó bímọ tí ò bá bímọ wọ́n ọ̀pẹ́rẹ́tì ẹ̀, wọ́n ṣe CS fún lọ́mọ bá jáde. Ó wáṣẹ́ títí ni òríṣẹ́ ni, kì í ṣẹlẹ̀ ń lu èbó àfi tó bá fẹ́ ṣiṣẹ́. Tó bá fẹ́ ṣiṣẹ́ nìkan ni ọwọ́ kan títí ọ̀rọ̀ kan ò ṣetán àti lọ́kọ ni. Tó bá ṣetán àti lọ́kọ, ọkọ wà dáadáa, ó sì wà níbi tó wà. Ọlọ́run ṣì wá lọ́nà, Ọlọ́run ṣì wá lọ́nà, Ọlọ́run ṣì wá lọ́nà. Pẹ̀lú ògo Ọlọ́run tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á tẹ̀síwájú. Kó tó gbàdúrà mi ó máa jẹ́ nká hallelujah. Kó tó gbàdúrà mi Allah, kó tó gbàdúrà mi ó, kó tó gbàdúrà mi. Kó tó gbàdúrà mi ó, kó tó gbàdúrà mi, máa jẹ́ nká hallelujah. Kó tó gbàdúrà mi, màmá jẹ́ ìṣíwí, màmá jẹ́ ìṣìsọ o, máa jẹ́ pé Jésù lọ́lọ́run, màmá jẹ́ ìṣìsọ Allah, màmá jẹ́ ìṣíwí o, màmá jẹ́ ìṣìsọ, màmá jẹ́ ìṣíwí o, màmá jẹ́ ìṣìsọ, máa jẹ́ pé Jésù lọ́lọ́run, màmá jẹ́ ìṣìsọ. Wọ́n máa ti ṣíwí, wọ́n máa ti ṣìsọ o, àwọn tó ń pè Jésù lọ́lọ́run, wọ́n máa ti ṣìsọ Allah,
wọ́n má ti ṣìwí o wọ́n má ti ṣìsọ wọ́n má ti ṣìwí o wọ́n má ti ṣìsọ àwọn tán pé Jésù lọ́lọ́run wọ́n má ti ṣìsọ. Kí tún rán wa létí lẹ́ẹ̀kan sí ABK Consultancy Limited fún gbogbo àwa tí a fẹ́ lọ study abroad in any country of our choice. ABK Consultancy Limited ní number 10 Awoniyi Elemo Street off Airport Road Ajao Estate Isolo Lẹ́kọ̀ọ́. Àwọn bá wa ṣe gbogbo bí tá a bá fẹ́ lọ kò sí ìrújú ń bẹ o. A lè pe àwọn Nigeria number +234 8164 850850 +234 7020 74 0338. Àwa tá a bá fẹ́ lọ kàwé lókè òkun ní any country of our choice. ABK Consultancy Limited kò sí nọ́mbẹ̀ o. Wọ́n bá wa ṣe tí ò ní sí wàhálà bó ti wùlọ kó mọ. Bákan náà gbogbo àwọn tá a bá fẹ́ ṣe sólà sílé ṣẹ́rí sólà ABK ó yàtọ̀ pátápátá. Sólà tí wọ́n yẹn kàn ṣe sólà kan tí wọ́n kàn gbé wá tí wọ́n wá install rárá. Wọ́n mọ capacity tẹ́ ẹ fẹ́ máa lò nú ilé hours tẹ́ ẹ fẹ́ máa lò. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá lọ bá yín build ti yín wá láti company tẹ́ ẹ bá ti fún wọn prescription tẹ́ ẹ bá ti fún wọn pé ẹ fẹ́ lò nú ilé òun náà. In fact àwọn tí wọ́n bá débi pé ìgbàláàyè tí wọ́n wà ẹ tún lè fẹ́ increase with time. Tó bá tún yá ẹ lè sọ pé àyín tẹ́ ń lò yìí ó ti pọ̀ ẹ tún fẹ́ increase wọ́n tún bá yín increase guarantee dẹ̀ tí wọ́n wà tí solar tí wọ́n bá yín ṣe tó bá ní issue wọ́n gbé mi fún yín ẹ tún máa lò títí dìgbà tí wọ́n fi repair eléyìí tí ó bàjẹ́. SolarBit solar àwọn ni the answer to it. Kọ́lọ́mọ̀ bàbá àlekẹ́ ọlá kó mọ́ ṣe dáadáa fún wa. Mo kí ọ̀gá mi Abdulrahuf Abdulgani ọlọ́run kó mọ́ ṣàbà ṣe dáadáa fún wa. Alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ kú àtàárọ̀. Mo kí ọ̀gá mi Ismail Abdulaziz wọ́n ní may Almighty Allah continue to increase you in knowledge and wisdom. Amin jazakumullahu khairan and you too. Mo kí ọ̀gá mi láti Risalatul Haq lọ́hùn Sheikh Hussein Adékúnlé Progress ọlọ́run kó mọ́ ṣàbà ṣe dáadáa fún yín. Láàkà yín ọlọ́run mọ́ jẹ́ ó dàrú ibi tó lọ́run ṣe dáadáa fún yín ọlọ́run jẹ́ kó takú síbẹ̀. Mo kí ọ̀gá mi Sheikh Dr. Tajudeen Ọlájídé wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Den Arewa ọlọ́run kó mọ́ ṣàbà ṣe dáadáa fún yín. Mo kí ọ̀gá mi láti ìlú London lọ́hùn ọ̀gá mi Bashman Oliman wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ kú dédé àsìkò yìí. Mo kí ọ̀gá wa Adéwálé Ọmọgbọ́láhàn Onífádé. Nice one, may Almighty Allah grant you more wisdom. Amin jazakumullahu khairan jaza. Bákan náà mo kí ọ̀gá mi láti Risalatul Haq lọ́hùn Sheikh Abdul Samad Ọláníyì Ọládégà ọlọ́run kó mọ́ ṣàbà ṣe dáadáa fún yín ọlọ́run fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Mo kí ọ̀gá mi Bákàrè Kọmọrùdín ẹ̀hàn tẹ́ra ní kẹ́rẹ́ nínú mo kí o òkèrè ra bàjẹ́ o ìbá mi kí kété olé o. Bákan náà mo kí ọ̀gá mi Adédòkun Adébáyọ̀ wọ́n ní lovely mashallah jazakumullahu khairan. Mo kí ọ̀gá mi Fadilatu Sheikh Al-Ustaz Ridwanullah Abolore Ibrahim wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ọlọ́run kó mọ́ ṣàbà ṣe dáadáa. Mo kí ọ̀gá mi long time old friend Taufik Dayo Lawal wọ́n ní kudos ọlọ́run kó mọ́ ṣàbà ṣe dáadáa fún la hawla wala quwwata illa billah. Títí di ọjọ́ mo kí ọ̀gá mi Sheikh Miftahuddin Agoro nílùú Amẹ́ríkà lọ́hùn. Bákan náà mo kí ọ̀gá mi Sheikh Abdul-Lateef Dr. Abdul-Lateef Kúkú nílùú London lọ́hùn. Ọlọ́run kó mọ́ ṣàbà ṣe dáadáa fún la hawla wala quwwata illa billah. Títí dọjọ́ mẹ́jọ ẹ jẹ́ kí gbogbo wa ní Olúwa jẹ́ ó dára Ọlọ́run jẹ́ ó rọrùn Olúwa jẹ́ ó dára Ọlọ́run jẹ́ ó rọrùn ṣètò lé ayé wà ní rọrùn Olúwa jẹ́ ó dára àmín Olúwa jẹ́ ó dára Ọlọ́run jẹ́ ó rọrùn Olúwa jẹ́ ó dára Ọlọ́run jẹ́ ó rọrùn ṣètò lé ayé wà ní rọrùn Olúwa jẹ́ ó dára àmín kò ní dàrú fún wa àmín kò ní bàjẹ́ fún wa àmín kò ní dojúrú fún wa àmín kò ní bàjẹ́ fún wa àmín ṣètò lé ayé wà ní rọrùn Olúwa jẹ́ ó dára àmín Olúwa jẹ́ ó dára
ọlọ́run jẹ́ ó rọrùn olúwa jẹ́ ó dára ọlọ́run jẹ́ ó rọrùn ṣètò lé ayé wa nírọ̀rùn olúwa jẹ́ ó dára àmín olúwa jẹ́ ó dára ọlọ́run jẹ́ ó rọrùn olúwa jẹ́ ó dára ọlọ́run jẹ́ ó rọrùn ṣètò lé ayé wa nírọ̀rùn olúwa jẹ́ ó dára àmín ṣètò lé ayé wa nírọ̀rùn olúwa jẹ́ ó dára àmín ṣètò lé ayé wa nírọ̀rùn olúwa jẹ́ ó dára àmín ṣètò lé ayé mi nírọ̀rùn olúwa jẹ́ ó dára àmín ṣètò lé ayé mi nírọ̀rùn olúwa jẹ́ ó dára àmín subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin amin.